òkú ẹ̀yẹ kò ní lé lẹ́yìn ẹ̀kọ́ wọ́n máa ń sọ bàbá lẹ̀ pọ̀ wa òkú lásán làwa jẹ́ àwa gan tún gbádùn òkú níjẹ̀ ń gbádùn ẹ má dàdé lẹ̀ ẹ wá dá ọ̀rọ̀ ẹ pa ọ̀rọ̀ sísọ yìí tábà ti wá sọ pé tábà ti wá dárúkọ bàbá a mọ̀ sọ pé ẹ kò wá jẹ gbogbo ọjọ́ sọ́lẹ̀ kan náà kó ṣe rí nìyẹn. lọ́wọ́ wa fún sọ nàìjíríà tó lè dàbí òògùn ìdárúkọ yín. ẹ kò wá jẹ pẹ́. gbòòsà gbòòsà gbòòsà. kábíyèsí olùkọ́jà yìí pé kí ẹ ti jẹ́ nígbà wa náà nìyẹn. èyí tá a fi ń dá padà sódò yín náà ni pé bàbá náà ló fún wa ní ọ̀tọ́rìtì ní ẹ̀yìn lídà wa. àwa jẹ́ bàbá àti ẹ̀. àti gbò àti mo fẹ́ bàbá ni nítorí pé bàbá dáadáa ni wọ́n ọlọ́wà jẹ́ kẹ̀ ṣe pé ọlọ́run yẹ bàbá fún wa ọlọ́run yẹ fún wa. máa ṣe jókòó ní ṣe gbogbo wa kí láre wọ́n yóò rí everybody rẹ̀ bí ẹnìkan máa ń bínú wa nísìn ó ń bínú ọlọ́run bẹ́ẹ̀ ni torí pé ewé òní bọ́ lára ju ọlọ́run máa ń mọ̀ àti lágbára kankan lẹ́yìn ọlọ́run ní July 4th ni wọ́n á ka mọ́lẹ́ bá bá pa wá náà á ti gbàgbé bá wálé ayé ìkànnì tó mọ̀ sọ́n pa wa ọlọ́run jẹ́ ká rí tàn rẹ̀ pa ọjọ́ tá a kù ní máa ń sọ ọlọ́run ló mọ̀ bí ẹ máa ń bú wa ní ìsìn ó ń bú ọlọ́run ní gbogbo náà ṣe ìmọ̀ sí ọlọ́run orúkọ mi ní Sunday ọjọ́ ìsinmi náà fi mi èèyàn dẹ̀ ní bá sinmi ìjà kó sinmi láyé èèyàn dẹ̀ ní bú sinmi kó sinmi ọlọ́run tó dá mi lọ́jọ́ ìsinmi olómọ tó rí olómọ ohun èrò ọkàn rẹ̀ tó fi ní wálé ayé ọwọ́ àfihàn bàbá tó jẹ́ ọ̀jọ̀gbọ́n pòfẹ́sọ̀ ni o tí èsì àfẹnujẹ́ ó fi wọ́n ti àwọn Yorùbá kéde gíftì wọ́n ṣiṣẹ́ fún ni bàbá ṣiṣẹ́ fún pòfẹ́sọ̀ ni àti ìhùn àti ìhùn bàbá wa ṣàdéhùn pé bí Sunday ọba bọ́ọ̀lù ẹnu ẹ̀wọ̀n ní Kútọ́nù fún ní kò lùi bàbá dẹ̀ má déhùn sẹ́ bẹ́ẹ̀ ọba gbà fún bàbá bẹ́ẹ̀ Ọlọ́run nígbà fún yẹn ó gbà fún bàbá kí tètè pátápátá ọ àìmọ́ èèyàn náà ti fẹ́ já mi kó lẹ́yìn bàbá mi ò lè ṣe dá torí mi ò kí dá lè kábíyèsí Ọlọ́run tí ẹ bá dúró tì mí èmi ní ò dúró tì mí ẹ tó bá dúró tì mí là dúró tì mí bá dúró tì mí ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀rẹ̀ ohun tí bàbá dẹ̀ fẹ́ ìbílẹ̀ wọn fẹ́ ohun tí bàbá dẹ̀ fẹ́ ní pé ká gba orílẹ̀-èdè Yorùbá kí Yorùbá kò lè kó ẹrú gbogbo ẹ̀ mímì àtàyè mi dúró tì bàbá Yorùbá lè kó olóko ẹrú. àwọn bàbá wa ní bàbá ó jẹ́ wọ́n sọ wọn lóòkú bẹ́ẹ̀ ni àwọn ẹ̀sìn ọ̀yà ojú nílẹ̀ nǹkan wò di òun bọ̀ bẹ́ẹ̀ ẹni tí ó ròyìn ogun ló kú sójú ogun ẹni tó bá ń jagun lọ gbogbo ogun kọ́lá lágbára máa ń sẹ́ o tẹ́ẹ̀ máa ń jagun kan lọ tó bá fẹ́ yíwọ́ tẹ́ẹ̀ fọgbọ́n sí kẹ́ẹ̀ bá lè jà mí tẹ́ẹ̀ bá kú sójú ogun kò ní jà mí àwọn ọ̀dẹ̀ ní kú sógun àti kú sógun gbogbo ẹni tí máa ń bú wa ó ń bú Ọlọ́run ni ẹ̀wọ̀n dà ọ́ lóhùn ní bá fẹ́ bú wa òun Ọlọ́run àwọn òní ṣe pẹ̀lú yàn àdẹ̀ ní bú yàn bọ́ bá bú wa wọ̀nà Ọlọ́run ohun táwa ń sọ yọ padà yé yín ọ̀pọ̀lọpọ̀ kẹta àǹsọ́ náà ní ṣẹlẹ̀ sí i ọdún jẹrẹ adé Nàìjíríà yìí ti finish ó ti finish ẹni ká fẹ́ ra pọ̀ ẹ dissolve ẹ peacefully ẹ bú wa ẹ ti wọ́n náà wọ́n ẹbí náà ní ṣẹlẹ̀ kí àrí gbólógún kẹ gbólógún kẹ ti dàrú èmi náà sì máa ń sọ sẹ́ẹ̀ ẹ mọ̀ fi ọdún ní ọdún àti lábá pẹ̀lú yìí tí Tinubu náà bá tún kó bẹ́ẹ̀ ẹlòmí bá tún bọ́ bẹ́ẹ̀ ẹ tún mọ̀ ní Tinubu ẹ tún mọ̀ bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀ ṣe pé ẹ kí ló wá dé bá a pín kí kálukú mọ lọ́rọ̀ ẹ̀ àwọn ọ̀dẹ̀ ní gbọ́dọ̀ bá wa pín àwọn ẹni wàá sọ fún Ọlọ́run dẹ̀ bá wa pín Ọlọ́run bá tó láyé tó lọ yóò bá wa pín yóò sì pín déédéé. ó ṣá lọ́nà kú wọlé abẹ́ tí ó yẹ kó níbẹ̀ àtúbàṣepọ̀ náà kí o gba àwọn Yorùbá náà lápapọ̀ nílé lóko lókè òkun tó ti wà بأنفسنا الله الرحمن الرحيم اللهم أنت ربنا وآتنا في يابتك وقنا أولك كما أمكنا وأنجبنا كما وعدتنا يا ربي يا ذا الجلال والإكرام ولا حول bẹ́ẹ̀ni bá jẹ tààrọ̀ kò ní jẹ talẹ́ bẹ́ẹ̀ni bá di talẹ́ yóò mọ̀ gbàgbé pé kọ́lọ́ dé oúnjẹ kejì jẹ lọ́jọ́ tí ń bọ̀ yìí ẹ sábà fún gbogbo Yorùbá káàkiri àgbáyé ẹ sábẹ́ bá ṣàdúrà fún wọn so lẹ́yìn náà àwa dé di pásítọ̀ kan táwọn lọ ṣàdúrà so lẹ́yìn náà àwa pè ìfàtòsí ìfàyọ̀bà ìfàṣàdúrà mi ní gbogbo ẹ̀ kálẹ̀ ìfòjì kọ́mọdé pé àwọn òrì kíra ọkọ̀ ẹ̀ka ṣe déédéé ni o ẹ̀jẹ̀ ká bẹ̀rẹ̀ lọ́wọ́ Jésù àtàlọ́bì ẹ̀ máa ṣe ìjábẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ṣàdúrà yìí Christian lèmi Christian ni bàbá
ìbílẹ̀ náà sì pọ̀ mí. Ó tiẹ̀ jẹ́ pé ìbílẹ̀ náà fi gbogbo wa torí mi kọlà. Ọ̀pọ̀lọpọ̀ tí ò kọlà nísìnyí a lè pè é gàmbàrí. Olúwa. Ṣé wá rí pé èmi nìkan nísìn, èmi ni mo ní green card ní bíbá. Wọ́n yọ̀ Wọ́n yọ̀ ní green card. Àwa méjì náà ni mo rò pé a ní green card. Àwa akẹ́kọ̀ọ́ kùnà kọ́ sí ìlú wa. Green card tí wàá ní ìsìn ìgbà lè gbé lọ. Ọ̀sẹ̀ tó lè kúrò. Àbí ọ̀gá mi, àbọ̀ náà tó ti ń sìn. Yorùbá ní òṣùn tá a mú wáyé. Abẹ́ẹ̀kọ́, ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ kọ́ sà. Bẹ́ẹ̀ kọ́ bàbá. Ní sùúrù, àwọn Yorùbá ní pé òṣùn tá a mú wáyé. Òṣùn tá a mú lọ. Ṣé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ kọ́ sà. Kìí ṣe bẹ́ẹ̀ tó kọlà. Bẹ́ẹ̀ni. Ẹni tó kọlà ayé òun là wá sí ayé. Ọ̀rẹ́ wọn múlà lọ. Bẹ́ẹ̀ni. Orí pé àwọn bàbá mi náà múlà lọ ọ̀run ni. Ọ̀rẹ́ múlà wálé ayé. Ìyá mi kó lọ́ọ́ bá forúkẹ́. Múlà wá sí abẹ́ ó lọ́ọ̀bọ̀rọ̀ wá sáyé ni. Ó gbé láàrọ̀ ọ̀run ni. So kìí ṣe pé ẹmọ́bìnrin yàrá àgbà pé àsìkò àwọn èyí tó bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n owó yẹn ò fún tó dáadáa pé kò sí ta mú wáyé. Kò sí ta mú lọ. Àmúlà wálé ayé. Ebe àmúlà rọrùn ni. Àṣẹ Ọlọ́run ni. Ìjọba á sì kú. Ọlọ́run lọ́rùn. Àfi ká ṣe dáadáa. Gbogbo kìlàkìtà yẹn yóò dókun jọ̀kan. Ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká sọ ara lọ́kàn. Ká mọ̀ fún ara wa. Ká mọ̀ fún ara wa. Àìfọwọ́rí ìjò ní sekú palánkọrí o. Tọ́lá bá ṣáájú. Tí máa mọ́lẹ̀ bá tẹ̀lé. Tí òjò lá máa bẹ ìjọba ń wọ́n ojú máa ń bọ̀ lẹ́yìn. Ọ̀sẹ̀ tí ó dúró. Tá bá dẹ̀ mú òṣùṣù ọ̀rọ̀ tá bá tó pọ̀ tá bá ṣe báyìí kò lè ṣe sẹ́ẹ̀ bọ̀ ẹyọ owó kan tá bá ṣe báyìí. Owó ní Fúlàní fẹ́ràn èdè wa. Wọ́n gbé rẹ́dínẹ̀sì yẹn wọ́n tún wá gbé wọnú ẹran. Wọ́n tún ní màálù àwọn gan. Níbi táwọn fún lágbára dé sí Nàìjíríà. Màálù tútù wà lọ. Ẹ̀rí pé tó máa ń dìbò Nàìjíríà wọ́n máa ń ta màálù mọ́ ni. Òun tó fi ń kọ́ àwọn ju àlọ́ náà nìyẹn. Lágbára kò lọ. Inú mi dẹ́rù yìí pé wọ́n ń gbà bó ti jẹ́ pé gbogbo ẹ̀yàn ọ̀tẹ̀ kan wá. Ohun táwọn fẹ́ ní kí Yorùbá kò ní. Ọlọ́run rẹ̀ gbà. So àpá àti bá ti parí àdúrà sí. Ta ni pásítọ̀ tó wà ní Bàbá Èkìtì? Bàbá mi. Pásítọ̀ lè ẹ fún aládùúrà. Ibà tó sì ọwọ́ àgbẹ̀ ọ̀pọ̀ lẹ́sẹ̀. Ìjọba ti wá dé ládé tán. Tàbá fẹ́ bẹ̀rẹ̀ ní tiwa. Ẹ̀yin tẹ́ gbé kámẹ́rà lọ ẹ wà pa kámẹ́rà yọ. Ẹ gbọ́ mi yé. Àti dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí. Àbàyèwò yín sọ fún Ọlọ́run ọba tí ó tọ̀ ọ̀hún. Ló dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó fi fọwọ́ gbogbo ẹ̀. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá nílẹ̀ Nàìjíríà Yorùbá ń bí àti lókè òkun tí wọ́n dúró tọkàntọkàn. Wọ́n fi ẹ̀mí wọn dúró. Wọ́n dúró lórí owó. Wọ́n ń ṣe ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún ìrìn àjò yìí. Àbẹ̀wò nínú àánú ẹ̀. Àbújá tó lókun, àbújá tó lọ́sàá. Ọlọ́run bá àfikún orí wọn. Iṣẹ́ wọn kó má ti ṣe o. Òwò wọn kó má dòwò lówó. Gbogbo tí wọ́n máa ń jókòó ṣe lọ́run náà ilé làbọ̀ sí ní oko káwọn náà rí lébọ̀ sí. Wọ́n máa rí lébọ̀ sí tán pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, wọ́n nọsẹ̀, wọ́n fẹ̀yìntì, wọ́n lè jẹ gbogbo tí wọ́n ṣe ń jẹ Ọlọ́run jẹ fún bẹ́ẹ̀. Àwọn kan wà nílẹ̀ yìí náà àti àwa tá a fi ẹ̀mí ńlẹ̀ náà tá a fara ńlẹ̀ wá ti gbẹ̀mí wa báyìí o. Gbogbo tí ń jẹ́ orí ilẹ̀ Yorùbá jẹ́ kó ṣojú ẹnì kọ̀ọ̀kan wa láti tó di Ọlọ́run àbúrò àkàbọ̀ ṣeré ìlàlá ìlà àìlélá. Ọlọ́run wá wọlé agbára ẹ̀ ìrónilágbára látọ̀dọ̀ Ọlọ́run. Torí Ọlọ́run ló sọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kalẹ̀ kì í ṣe artificial world, kì í ṣe artificial nation, kì í ṣe ń tá a ṣẹ̀ṣẹ̀ dá irú àwọn èdè ní ìtọ́ ṣẹ̀ṣẹ̀ dá. Ó ti ń bẹ láti ìlẹ̀ṣẹ̀ tó wá ti gbé kalẹ̀ ní ẹ̀yà orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá jẹ́ kì í ṣàgbélẹ̀rọ ìdẹ̀ ń ṣe àgbélẹ̀ pé wọ́n ṣẹ̀ ṣe. Ọlọ́run tó bá jẹ́ pé lóòtítọ́ àti lódodo ìwọ́n ló gbé ilẹ̀ Yorùbá ìkalẹ̀ tí kì í ṣe pé wọ́n ilẹ̀ rẹ̀ àbí wọ́n gbé rọ pé kó ṣe àtìlẹyìn fún àwọn òjíṣẹ́ rẹ̀ tí wọ́n fi bá àwọn ọ̀tájà. À ń bẹ́lọ̀ nínú àsìkò náà ọ̀rọ̀ àwọn àwọn tó yẹ pé ìran ojú wọn ti ó di funfun. Àṣẹ kan ni ó lóun máa ń tijú àwọn àgbàlagbà tí wọ́n ní irun dúdú láti kékeré tó wá padà di funfun tọ́jú orí wọn tó ti wá lé ọjọ́ tí wọ́n kì í ṣe ọmọ 70-80 years mọ́ nínú ayé. Ọlọ́run lóun máa ń tijú wọn tó bá lè tijú wọn bẹ́ẹ̀ wọ́n máa gbọ́ àdúrà wọn. Ọlọ́run wo la bàbá tó dàgbà tó ń jẹ́ bàbá Yorùbá láàrin wa. Ọlọ́run bá má ṣe bá má lọ wà lórí àṣẹ. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ o. Ọlọ́run kó tó ṣe bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bismillahir rahmanir rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awnaka kama amartana fa ajibna kama wa'adtana.
يا ربي يا ذا الجلال والإكرام ولا حول ولا قوة إلا بالله العلي سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. Fún wa ní pásítọ̀ kí tó ṣàdúrà fún wa. Àbẹ́jì tí náà lè Orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín. Ní orúkọ Jésù. Àmín. Ọlọ́run alágbára dúpẹ́ lọ́wọ́ yìí. A gbé ọ̀gá fún wákàtí ọ̀rọ̀ yìí. Èrò ọ̀tá ní wípé kí ìran Yorùbá ti parun. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ẹ̀ gbà wọ́n láàyè. Wọ́n ń gbèrò ẹ̀ tó wá sí ìmúṣẹ. A gbé ọ̀gá tó ní pẹ̀ ń tì wá lẹ́yìn. A gbé ọ̀gá fún àtìlẹ́yìn ìrìn àjò Yorùbá nation yìí. A gbé ọ̀gá fún ìgbé ayé bàbá wa Pọfẹ́sọ̀ Bánjí Akíntóyè. A gbé ọ̀gá fún ìgbé ayé bàbá wa Olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Torí pé o fi wọ́n fún ìran Yorùbá, ó dẹ̀ fi òye yẹ sí wọn lọ́kàn. Ọ̀pọ̀ ènìyàn ní ìwọ ọba àwọn ọba rán níṣẹ́ tó kọ̀ tí ò jẹ. Ṣùgbọ́n torí pé o rán wọn, wọ́n dẹ̀ ṣetán láti jẹ, ó dẹ̀ ń tì wọ́n lẹ́yìn. A dúpẹ́ fún àtìlẹ́yìn rẹ nínú ayé wọn. Ọ̀tá ń gbógun ní, ó jẹ́ kó gba ayé ó borí wọn. A dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run torí pé ìran Yorùbá ò ní parun. A dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó gba orílẹ̀-èdè wa padà. A dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé bó o ṣe dá ìran Yorùbá, ó mú ògo yẹn tàn ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa ìgbà ọpẹ́ wa. Olúwa ìgbà ẹ̀yìn wa. Olúwa ìgbà ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ wípé olùsọ primary school ni mo ti wà láti sọ wípé ìjọ́kẹ́ Yorùbá máa bọ́ lóko ẹrú. Ó wá kẹni tí ó ṣáájú, ó wá kẹni tí ó jíṣẹ́ náà. Ṣùgbọ́n torí pé ìwọ Ọlọ́run kún wọn, ó jẹ́ agbára wọn, ó darapọ̀ mọ́ wọn, ó darapọ̀ mọ́ agbára wọn, ó dẹ̀ gbé wọn jáde. Ẹ̀yin náà ń pè ní ọ̀ràn ọmọ níṣẹ́ tí ń ti ọmọ lẹ́yìn. Adúgbò pé òun tì wọ́n lẹ́yìn. Adúgbò pé òun jẹ́ kí ọ̀tá rẹ̀ ní ìṣẹ́gun lórí wọn. Lórí àwọn bàbá méjèèjì, Olúwa ìgbà ọpẹ́ wa. Lórí àwọn ọmọ Yorùbá tó wà káàkiri àgbáyé tí ìwọ náà nígbà tí bàbá Akíntóyè fọn ìpè náà síta, etí inú wọn ṣí, tìta ṣí, wọ́n dẹ̀ ríran wípé ìgbé ayé ìnira ni Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́. Bíbélì wípé ó ní Ísírẹ́lì sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wọn. Ó jẹ́ kó di mímọ̀ pé Yorùbá ti sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wa kiri. Nítorí pé àwọn náà dìde láti gba ìran Yorùbá dà. Ọlọ́run yẹn máa dúpẹ́ lọ́wọ́ rẹ fún àlàáfíà rẹ tó ń jọba nínú ayé wọn. Àtàwọn tó wà nílé, àtàwọn bàbá tó wà níbà yìí, ẹ lọ sókè, ẹ lọ sódò, wọn ò jẹ́ ó sú wọn, wọn ò jẹ́ ó rẹ̀ wọ́n, òun ṣáájú wọn, òun wà lẹ́yìn wọn, ààbò rẹ tó gbúpọn, ó dáàbò wọn lórí gbogbo àwọn jagunjagun, àwọn wọ́rọ̀ àwọn tó ń lò bí ọkọ́ bí àdá nínú ìrìn àjò yìí. Olúwa ìgbà ọpẹ́ wa. Lórí wọn, Olúwa ìgbà ọpẹ́ wa. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Ògo ní forúkọ yín lókè ọ̀run. Iṣẹ́ náà ṣì ń tẹ̀síwájú. Ọlọ́run fún ara rẹ ìrìn àjò Yorùbá lè ṣe Olúwa parí ẹ̀. Bí olóyè Ìgbòho bá máa sọ̀rọ̀, á lóun ò lágbára kan àfọlọ́run. Tí bàbá Pọfẹ́sọ̀ Bánjí Akíntóyè bá máa sọ̀rọ̀, wọ́n láwọn ò lágbára kan àfọlọ́run. Ìyẹn ni wípé ìwọ náà ló lè ṣe é. A gbàgbọ́ pé ìwọ ló lè ṣe é. A gbàgbọ́. Bíbélì tẹ̀sán pé olú ẹni bá fi yílé, èmi yóò fi lé. Bẹ́ẹ̀ ni ẹni bá ti fi àwọn bàbá méjèèjì lé pé torí pé wọ́n dìde láti gba ìran Yorùbá là ní orúkọ Jésù. Olúwa dojú ìjà kọ wá. Ẹnikẹ́ni tó bá fi gbogbo àwọn tó ń sá sókè, tó ń sá sódò pé ìran Yorùbá gbẹ́dọ̀ gbégbé ayé àlàáfíà tó ló máa dojú ìjà kọ wọ́n, máa dojú kọ wọ́n. Ogun àtọ̀run wá, Olúwa jọ̀ọ́ jà wá. Kí ilẹ̀ Yorùbá kó wà lálàáfíà. Ẹ̀mí àṣeyọrí, Olúwa dàálù wá. Lákòótọ́, Olúwa gbalẹ̀ wa fún wa. Ní orúkọ Jésù, Olúwa gbalẹ̀ wa fún wa. Ògo ní forúkọ rẹ lókè. Jésù, Olúwa tó gbàlà. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Àbọ̀rúbọ̀ yìí ó. Mo ṣe làbọ̀rú. Ẹ làbọ̀ yìí. Ìlàbọ̀ yìí bọ́ ti tẹ̀. Gbogbo àtọ́ àtú. Àyàtọ̀, àyàjẹ́, àyàtọ̀. Láṣẹ. Òjò tó tẹ̀lé ìlú. Ìbá òjò tó gbé ìlú yìí. Láṣẹ àwọn kò ṣe lé mi o. Ṣe bá ẹni bàbá mi o. Ṣe bá àwọn ìyá wa o. Ṣe bá wa kò ṣe lé mi o. Ṣòfin lè tà sí lé mi. Àdáṣe lé wọn máa tàbá fẹ́ ògbóni owó ìyá. Ìgbà wa lé àdàṣẹ o. Gbogbo àbátà láti dábí lé mi kó dàṣẹ o. Ṣé fún bẹ́ẹ̀ ni àbámọ̀dá kẹ̀kẹ́ tó wọ́n ṣe lórí àbájá alágbèbọ́ bá ti dábàá ilé ìṣòro. Gbogbo bàbá wa lórí ilẹ̀ Yorùbá ó máa dàṣẹ bọ́ wa lọ́wọ́ lọ́wọ́. Láti gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú á dàṣẹ bọ́ wa lọ́wọ́ lọ́wọ́. Gbogbo ẹni bá ní kó mọ̀ ṣe ẹ̀yìn ẹ̀ ló máa ṣẹ́ wa. Fún pé ní ọjọ́ kẹmọ tí bá mọ̀ ṣe dání á ní kó ṣe lọ́dọ̀.
pọ̀ jẹ́. Tèmi ṣe lọ́mọdé fàwọn tèmi ṣe lọ́mọdé rọ́ọ̀yàn ọdún bàbá ti dárò ní tèmi báyìí ní jáde. Gbogbo àbá ire tá a dá lórí ilẹ̀ Yorùbá láti pé ká lè gbalẹ̀ wa, láti pé kílẹ̀ wa lè rojú, láti pé kílẹ̀ wa lè ráàyè. Àbánà adáṣẹ o. Àbánà adáṣẹ o. Gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá wá dúró ní kọ̀ọ̀kan pé àbí kí ìran màálù gba ilẹ̀ wa lọ́wọ́ wa, irú ẹni bẹ́ẹ̀ kò ní bá wa délẹ̀ ní ọ̀sẹ̀. Ó dàbò jẹ́ ara Yorùbá ara wa ni tó bá ní ká mọ́ kílẹ̀ Yorùbá ó mọ̀ rojú, tó bá ní kílẹ̀ Yorùbá ó mọ̀ ráyè, irú ẹni bẹ́ẹ̀ kò ní rojú ráyè ilé ayé rẹ̀, àti ìrandé rẹ̀ kò ní rojú ráyè ilẹ̀ Yorùbá dúró. Ẹni bá ní kó mọ̀ dúró, èyí ó tàn ló máa dúró. Ẹni kó wọ́n ní ẹ̀yà àgbáyé ẹ̀yìn òkú báyìí là ń jẹ àkàrà, ẹ̀yìn òkú là ń padìyẹ ìra rẹ̀. Ẹnikẹ́ni tó bá ní kílẹ̀ Yorùbá ó mọ̀ dúró, kí àbí kílẹ̀ Yorùbá ó mọ ṣerú lábẹ́ Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ ìrántí rẹ̀ aṣẹ́rú kú ni. Irú ẹni bẹ́ẹ̀ ìrántí rẹ̀ aṣẹ́rú sí i. Gbogbo ẹ̀yin àgbààgbà àtàwa ìwé tí Olódùmarè wá ń lò láti gba ilẹ̀ Yorùbá àní farapa, ìró ẹ̀yin àgbá ní aṣẹ́kété tí a wáyé ọ̀run ìlà ló wáyé kò lè pọ̀. Wọ́n ní kí ló dé tó wáyé kò lè pàwọ́ ọ̀run ìlà, ó ní ìgbára òde kì í dá ajá, àdánpò ní orí aṣojú, mọ́lọ́mọ́lọ́ ní tí ẹsẹ̀, òjijì kì í bẹ́jọ odò wọ̀ lẹ́pa ọ̀run, ibẹ̀ ìṣinṣin ní ibo ilá ìkẹ̀rẹ̀ díẹ̀ níbi tí wọ́n dànù, a kì í borí olóńgbò ní mògùn. Àwọn ọmọ aráyé wọ́n dáná kẹ̀kẹ́ wọn láwọn yóò gbé ẹ̀kùnfún jẹ táwọ̀táwọ̀ àwọn àgbàlagbà ní ìdí ìwọ̀ òrìṣà. Ẹnìkan mẹ́kùnfún jẹ táwọ̀táwọ̀ kó gbẹ̀yìn bàbá wa tẹ̀ ń darí wa, àtàwa tẹ̀ kó jẹ ẹniṣẹ́ tó bá lòun á ṣe wá àbò wọn á ṣèrànwọ́ wa, ó máa forí ara ẹ̀ gbé ní. Ó máa forí ara ẹ̀ gbé ní. Wọ́n ní àrùn òmìnira èyí ṣe tó fi ń fọ bí ìdèdí ẹ̀yọ, ó ní ẹ̀yin ò mọ̀ ní pé ọ̀bàrà ìkànnì tó máa kákù wọn padà sí wọn lórí ọ̀bàrà. Gbọ́ ikú àlàdá ni, ikú ìbọn ni, ikú ásídẹ̀ẹ̀tì lórí ẹnì kọ̀ọ̀kan ọ̀bàrà ìkà bá wa padà.